قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون صدق الله مولانا العظيم. Gbogbo alálùfáà mo kí yín, àmọ̀kú lédè ẹni ẹ̀kan, ìmọ̀yèrè fún alálàbí. Ìpàdé wa tún dojú alálàbí mi mọ́ ó dàbọ̀. Tó bá dọ́rùn báńkì àfáà wa máa búbù tó jọba bá ẹ̀ tán. Tó bá dọ́rùn báńkì ọmọ rẹ̀ àṣànátù tó dolóògbé. Tó bá dọ́rùn báńkì ọmọ rẹ̀ Haruna tó dolóògbé. Kó sálámọ̀ sí Hùsẹ́ínátù mi ọmọ aláàánú tó dolóògbé. Mo dénú gbogbo ẹyẹ ń sunkún, ẹranko lọ wọ́n ń bọ̀ wọ́n ń kẹ́kà, igi yìí ń ṣubú lùgì tọ̀hún. Mo súnmọ́ wọn pé kíni tí ń ṣe wọ́n torí tí mo rí jọ nǹkan ẹrù, èsì tí mo gbọ́n dẹ́rù bà mí. Erin tó ṣubú ló fà sábàbí tó lórí tẹ̀lẹ́mù ó wá ń ṣọ̀fọ̀. Erin tó ṣubú ló fà sábàbí tó lórí tẹ̀lẹ́mù ó wá ń ṣọ̀fọ̀. Gbogbo wa ń bọ̀ wá dẹ ní àná. Bí kú bá wọlé pa àfáà kan òkùnkùn ó sọ̀kalẹ̀ sínú ayé. Ṣé ikú àmọ́dá fi lélẹ̀ lọ kọ́ba láàánú ó ṣe wọn pẹ̀lẹ́. Kọ́ni kálukú ó múra kó ṣiṣẹ́ torí ikú ó dàgbà ayé títán. Ikú tó wọlé pa ìmọ̀yèrè fòwe nípa fáwa ta ikú. Ikú tí ń pọ̀ lóye sórí àga, tí ń pa lọ́bàlọ́bà sínú ọlá, apàlálùfáà sórí ìtẹ́. Kò yọ adáhùn ṣe lẹ̀ láì pa, ikú ní sọ alágbára dọ̀lẹ́. Àlìhùmà náà bí lọ́kùnrin, àlìhùmà náà bí lóbìnrin, ṣàǹpálẹ̀ mọ́ fún jọ ẹ̀sìn. Torí ìjọba kú níjọ ẹ̀sìn tòní kálukú òde yan yẹ̀yẹ́. Wọ́n ní lọ́mọ yìí ti dálẹ̀ lọ, wọ́n ní ẹ̀wà bá wa wẹ̀kú. Èèyàn bíi mẹ́rin ni wọ́n wẹ̀ wá. Lágbájá ò jẹ́ wọ yàrá mi, mi ò ní gbà kan rí abẹ́ mi, kò lè ṣeé ṣe mọ́ níjọ́ ọ̀hún. Ẹni tá a fẹ́ yóò fọwọ́ kàn wá, ẹ̀dá tá ò fẹ́ yóò fọwọ́ kàn wá, kò sì ṣeé ṣe ká bínú dìde ká ṣe fáàrí mọ́ níwọ̀nba. Ẹ̀bẹ̀ lábẹ́lú wa bá mi ṣàforíjì fáwọn òkú ọ̀run. Ibi tán kọjú sí kó má ṣòro, ẹ̀yìn tán fi sílẹ̀ kó má bàjẹ́. Ẹ̀sọ̀ fẹ́ni tí ń ṣe fáàrí. Ẹ̀sọ̀ fẹ́ni tí ń ṣe fáàrí o. Báyọ̀ jẹ́ nǹkan àṣàlàyé. Kó lọ sọ́ọ̀sì bíìtù lọ́wọ́ ẹ̀dá. Kó lọ sọ́ọ̀sì bíìtù lọ́wọ́ ẹ̀dá. Kó lọ sí màjẹ́sìn lọ́wọ́ hàn. Ìtì ẹ̀fáyà wọlé. Ẹni kó là láàgbọ́n àbí kò yí. Ẹni kó lọ sáàgó lọ́nà Èkó. Bíjòkó àwọn àgbàlagbà ti rínú ni. Wọ́n máa lọ lálérí wa sí gbọ́dọ̀ gbà tó àwọn náà ni wọ́n bí wa. Ẹni kó lọ sáàgó lọ́nà Èkó. Ẹni kó lọ sí màjẹ́sìn yẹn. Ẹni kó lọ sí màdàlá. A sì ráwọn tó tóbi tí ń ṣẹ̀sìn.
Gani maji subu ayakami o Indomili alami ẹ̀rù bà mí. Ikú tí ń pa ní ìbọ̀ ọjọ́ ti pẹ́. Ikú tí ń pa ní ìbọ̀ ọjọ́ ti pẹ́ o àṣàrà ìlú yìí o mẹ́nìkan. Olówó ayé kú palẹ̀mọ́. Ọlọ́lá ayé yìí kú akànyìn. Kò nífẹ̀ẹ́ nìkan sílẹ̀ láì pa. Oníwàásí ẹ̀kú palẹ̀mọ́. Oníwàásí ẹ̀kú palẹ̀mọ́. Àgbọ́wàásí ìkó kànyìn. Sọ ibùl bayani. Oníwàásí ẹ̀kú palẹ̀mọ́. Alápàtà ọ̀rọ̀. Oníwàásí ẹ̀kú palẹ̀mọ́. Afọwàsíbúnà láwùtá ní. Oníwàásí ẹ̀kú palẹ̀mọ́ gógá. Àgbọ́wàásí ìkó kànyìn. Àgbọ́wàásí ìkó kànyìn. Azadul Waizin. Oníwà kàgàgà ìkó kàn ẹ́ o. Àgbọ́wàásí ìkó kànyìn. Kò nífẹ̀ẹ́ nìkan sílẹ̀ láì pa. Kò nífẹ̀ẹ́ nìkan sílẹ̀ láì pa. Bí kò bá wojú ẹ̀dá ẹ̀ ní o. Kò ní pa Muhammad Akẹ́yìndé o. Kò ní pa Muhammad Akẹ́yìndé. Ẹ̀sìn òbú ànábì. Sallallahu alayhi wa sallam. Àmì wìlíwá ìzínà. Níjọ́ tọ́lọ̀ ní Muhammad kárelé. Àwọn sábẹ́ wojú ẹ̀ wọ́n sunkún. Àwọn sábẹ́ wojú ẹ̀ wọ́n sunkún. Òmàrún wojú ẹ̀ sunkún. Àṣàrà ìlú dọ́dọ̀ Muhammad mi ẹ̀bà mi yóò bó ànábì yẹn o. Ẹ̀bà mi yóò bó Muhammad yẹn. Àṣàrà ìlú dọ́dọ̀ ànábì ó kàn dí. Ó dọ́dọ̀ oníṣẹ́ ńlá ó kàn dí. Ànábì Muhammad gangan kàn dí o. Ànábì Muhammad gangan tà dí. Ànábì Muhammad wá ń béèrè pé. Èwo ló dé lónìí ọ̀gá mi o. Àṣàrà ìlú kí ló ṣe tari yín. Àṣàrà ìlú fún Muhammad lésì pé. Ọlọ́ni kí wá gbẹ̀mí rẹ̀ o. Ọlá ní wá gbẹ̀mí rẹ̀. Ànábì Muhammad fèsì pé. Ànábì Muhammad gangan dààmú ẹ̀sìn òwú ànábì. Sallallahu alayhi wa sallam. Ànábì Muhammad gangan dààmú o. Bànábì ṣe ní ìmánì tó. Ànábì Muhammad gangan dààmú o. Ànábì Muhammad gangan dàrú. Àṣàrà ìlú wa ń bi ànábì pé. Sọ́dọ̀ Ọlọ́run gangan sálòwù ẹ̀ àbí kó máa bẹ láyé ànábì mi o. So fẹ́ lọ rí àṣẹ̀dá rẹ̀ o. So fẹ́ lọ pàdé olólùfẹ́ rẹ̀ o. Àbí kó máa bẹ nílé ayé. Ànábì Muhammad fèsì pé àyòbó ànábì. Sallallahu alayhi wa sallam. Ó bá ṣe wípé kí n máa bẹ láyé o. Ó dá mi lójú kó wúlò mọ́. Bó bá ṣe pé kí n lọ rí sàtì àní. Ànábì Muhammad bá gbà ká mú. Ànábì pé Fatima ẹ̀yẹ́yàn mi o. Ó ní Fatima mo láṣìírí. Àṣírí tí mo fẹ́ sọ fún ẹ lọ́jọ́ òní. Ọlọ́ni kásàrà ìlú wá gbẹ̀mí mi o. Kásàrà ìlú wá gbẹ̀mí mi. Fatima gàgàn sunkún yín pé bàbá mi o. Bàbá mi o. Bàbá mi, bàbá mi. Ó fẹ́ràn mi púpọ̀ nílé ayé. Nígbà wo gangan la ó tó pàdé o. Nígbà wo gangan la ó tó pàdé. Ànábì Muhammad tún pé Fatima. Ó wá sọ̀rọ̀ sí ìyàwó Alí létí. Ìwọ́n sọ fún wípé lẹ́yìn oṣù mẹ́fà sọ́jọ́ òní. Fatima ń bọ̀ wá pàdé mi o. Fatima ń bọ̀ wá pàdé mi. Fatima ọmọ ànábì sunkún. Ànábì Muhammad gangan sunkún. Wọ́n wá bí Muhammad kí ló fẹ́ kún. Ìwọ̀n pé ummati ya ummati o. Ìpè ummati ya ummati o. Ìpè ummati ya ummati. Níparí, nítorí àwọn àlùfáà wa tí wọ́n ṣe wá sí.
Mọ̀tọ̀ tó bá wù ẹ́ ni ó já lójú. Ní já lójú. Èyí tógun káyìn náà ní pósí o. Allahu Akbar. Mọ́tò tó bá wù ẹ́ ni ó já lójú sẹ́. Ní já lójú. Èyí tógun káyìn náà ní pósí. Ní pósí. Kọ́lé tó bá wù ẹ́ òkè inú ẹ̀ ó dùn. Inú ẹ̀ ó dùn. Rántí ilé oní àkànní inú lẹ́lẹ̀. Ilé táwọn kọ́ lóòjọ́ táwọn máa lóòjọ́ ká lọ lè máa. Ohun tí ń ṣẹlẹ̀ níbẹ̀ ọ̀la lóye. Allah. Ẹ dákun bá fẹ́ wẹ̀kú kí ló kú. Wíná apariwo Ọlọ́run. Allahu Akbar. Ẹ dákun bá fẹ́ wẹ̀kú kí ló kú wíná. Ẹ má máa jó mi ó gbóná o kó má tutù púpọ̀. Níbi tí mo wà yìí ẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀. Ẹni tí ó débẹ̀ rí o mo dódó. Kò wojú Sùlù látàrí pólọ́lá. Sùlù ọba jẹta ẹ bá ń kígbe ṣéhù. Olówó ológun ó láṣìírí ọmọ lọ́yàárò. Gbogbo bí Sùlù ti tó ṣèbílẹ̀ lóṣù. Gbogbo bí Sùlù ti tó ó dáwọ́ méjì sílẹ̀. Ó wá dàbí pé Sùlù kárí nẹ́ni ó wáyé rí. Kò wojú Ádámà látàrí ipò kéwú. Afáwà àgbà lágége ẹ bá ń kígbe ṣéhù. Ádámà lágége ó ní ìmọ̀ púpọ̀. Níbi tó ní màdé gbogbo ayé ló gbọ́. Ní dúdú ní funfun ní ìwọ̀n sùjádà. Bí bàbá ṣe ní iyì tó ṣe ìbílẹ̀ lóṣù. Òṣèdú níyàn lòdì ìgbà ọ̀sẹ̀ ṣéhù Kàmálì mi ẹni ńlá. Bàbá ní máa ṣe gbá ní ìmòkì bẹ́ẹ̀. Níbi tó ní màdí ó jẹ́ múfútí. Kó tó délẹ̀ yóò ti bàbúbú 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 bàbúbú. Kó tó délẹ̀ yóò ti bàbúbú ìràwọ̀ ọmọ ṣe gbá àjìká màrú o. Níbi tó ní màdé gbogbo ó jẹ́ múfútí. Àtọ̀wọ̀n àti wà pẹ̀lẹ́ ò pẹ̀lú sùúrù. Bí bàbá ṣe ní ìtò ṣébílẹ̀ lóṣù. Òṣèdú níyàn lòdì ìgbà ọ̀sẹ̀ aláwọ̀dì ẹ̀ ní ìwáyé mọ́wọ́. Ayé tí gbé ní gẹ́gẹ́ ó ti ń láyàn mọ́lẹ̀ o. Àìmọ̀ èèyàn ló ti gbé tó ti là mọ́lẹ̀. Aláwọ̀dì ẹ̀ ní ìwáyé mọ́wọ́. Àṣàrà ìlú yìí ìjọ mi lójú. Kókó lówó kò mọ̀ ọ̀lọ́lá o. Kò mọ̀ wálé yìí o. Kò mọ̀ gásọ̀ jàtà ń bẹ̀rù wọn. Bẹ́ẹ̀ ni ó pa wèrè láì rò tẹ́lẹ̀. Yóò pa dókítà tí ń sálábẹ́rẹ́. Bí ikú bá wo kò ní ipa Bíọ́lá. Bí ikú bá wo ti fi ọmọ Nàìjíríà. Kò ní pa Yar'Adua ọmọ Musa. Bí ikú bá wo agbára kò ní pa owó lọ́wọ́. Látara Bàṣàká bẹ̀rù ọba ńlá ọkùnrin tí ń jayé ní inú aṣọ rọ́ọ̀kì. Ẹgbẹ̀rún síkírọ̀tì ni wọ́n ń bẹ lọ́nà. Wọn ò lè dákú dúró kó o má pa Bàṣà o. Ní ikú bá wọlé wẹ̀rẹ̀ olówó bá pa Bàṣà. Kàtàrà Bàṣàká bẹ̀rù.